abẹ́ ọlọ́run nínú ọlá nínú àánú ẹ̀ ọba tí ó yọ bàbá wa yìí kúrò nínú òkùnkùn bọ́ sínú ìmọ́lẹ̀ tó wá fún wọn ní Islam kí ọlọ́run bá kó bá wa fi ẹsẹ̀ wọn rinlẹ̀ sójú ọ̀nà ìsìn Islam yìí. Àmín. Baba is over 70. Tá a bá wá rí àgbàlagbà báyìí tí wọ́n wá ń polongo ẹ̀sìn Islam ẹ rí i pé ìgẹ́ta sí bí. Ọlọ́run ọba tó ṣe wọ́n báyìí Ọlọ́run ọba ò ní ṣì wọ́n lọ́nà mọ́ láíláí. Àmín. Ọlọ́run ọba tí ó fi wọ́n sí ojú ọ̀nà ẹ̀sìn Islam Ọlọ́run ọba ò ní mú wọn kúrò níbẹ̀. Àmín. Ọlọ́run ọba tí ó ṣe wọ́n ní ẹlẹ́sìn àlàáfíà àdánwò tí ó dé bá wọn tí wọ́n fi ní ṣe Islam mọ́ Ọlọ́run jẹ́ kó bá wọn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá gbogbo àgbáyé pé ó ṣàánú fún mi ó fi mí mọ ọ̀nà ẹ̀sìn Islam, the only approved religion by God. Ọlọ́run fúnra rẹ̀ ló ṣàánú mi torí pé níwòyí èsìn mo jẹ́ pastor ní Winners Chapel, formerly a pastor at Redeemed Christian Church of God, but later mo lọ fún training ní Winners Chapel. In fact, one of the pastor in this place, from this place, Pastor Ekeron, pastor Winners Chapel níbí, ó wà lára àwọn tó wá train ní wàgbà yẹn. Mo lọ fún training láti Redeem ní Winners, performance mi ní Winners Chapel examination ní leadership certificate course of Word of Faith Bible College ni wọ́n ṣe gbà mí sí Winner. This time last year mo wà lára, I was the leader of the evangelical team. Wọ́n fún wa ní mission pé the theme of the year was double portion, and the Papa made us to know pé for us to have double portion of blessing we must double the population of the church. So as of November last year, ta fẹ́ round up the vision for the year, we were on a rigorous evangelical mission, and à ń ṣe kíní wọ̀nyí lọ, but I personally have passion for the Muslims. So bá a ṣe ń lọ on evangelism, I was always with the opinion pé why would God be so, I wouldn't say merciless, as to allow this multitude of Muslims to die like that. So mo need that passion personally for the Muslim. So on my own, I was praying for them as the leader of the mission of the evangelical team, that God give me some Muslim souls. Fún mi ní àwọn souls tó jẹ́ Muslim. Privately in my room, at the corner of my room, I will be praying for the Muslims. But as the Lord will have it, after Shiloh 2013, I wouldn't know. Me ní record of Muslim that were converted. So for me concern, I wasn't really happy. I kept on in my passion and my praying, God, for me Muslim souls. But instead of God giving me Muslim souls, I became confused to some extent. How did the confusion come? Each time Timba kneel down to pray, especially the days Timba fast. One of the days I was in my room praying. Suddenly I woke up, or I wouldn't know whether I would really buy mo jí ni whether mo sùn ni omi mọ̀. But mo start bẹ̀rẹ̀ sí gbọ́ voices, a lot of voices. Mo ń gbọ́ àwọn ohùn tó ń kọrin, orin tó ń kọ yẹn, orin yẹn dùn bẹ́ẹ̀ mi ìmọ̀ túmọ̀ ẹ̀. But later ni wọ́n sọ ìtumọ̀ orin yẹn fún mi. Kí dẹ̀ lórin yẹn? Mo ń gbọ́ Allahumma ya Rabbi salli ala Muhammad. Àwọn orin yẹn dùn, fine voices. Tí mo bá ti jí màá wò pé what is this? But mo take time to memorize take time láti memorize part of the songs. I now went to a Muslim, to a pastor. Mo narrate
nǹkan tí mò ń pass through sí pastor yẹn wá invite one Muslim brother ìyẹn wá ní pé wọ́n ń yòǹbó ànábì ní ìdí ẹ̀ nìyẹn tí wọ́n sọ pé ẹ gbé Ọlọ́run tóbi kó ga ẹ bá mi yòǹbó ànábì Muhammad. Inú àwọn nǹkan wọ̀nyí ni mo wà throughout December 2013 òun ni mo bá wọ 2014 for one reason or the other mo decided to change where I was living to another place. The first day tí màá lò okay I decided to go and pray mo lọ gbàdúrà sí ilé yẹn ni I decided pé mo fẹ́ tún bẹ̀ but along the line mo kàn decide okay let me have some time of prayer mo tún sùn lọ ìgbà tí mo dénú tí mo wà nínú ilé yẹn mo wá ń gbọ́ the same tone tán tó ń kọ orin yìí but incidentally along the line tó bá gbé pé ó ń gbé Ondo road ní Àkúrẹ́ there is orí òkè kan wà wọ́n máa ń pè orí òkè yẹn wà lóńdó road ní sáìdì Bàṣírí ní orí òkè yìí bàbá kan wà ń bẹ onìkan ló dá dúró síbẹ̀ bàbá yẹn àràárọ̀ ọ̀sọ̀ọ̀sán ìgbà míì á preach ní Muslim ìgbà míì á preach ní Christian so one day ní the first night tí mo sùn ilé yẹn mọ́jú praying alone family mi ò tí wá join mi mo kàn wá decide pé kí n pray sí ilé yẹn ni orin yìí ni mo wá ń gbọ́ tán tó ń kọ ìgbà tó máa wá di àárọ̀ ọjọ́ kejì lóru mọ́jú bàbá yẹn wá ń lo wọ́n ní ibi tí mo ti gbọ́ tán ti ń kọrin yẹn lórúkọ yẹn mo wá rí vision kan nínú vision yẹn mi dé Saudi rí I saw it's like I was shown Mecca or let me put it Mecca ni many people all of them dressed in white something they wrap their body with white cloth so many wọ́n pọ̀ gbogbo wọn ó dàgbà orin yẹn náà ń kọ náà tí wọ́n fún mi ní good voices àárọ̀ ọjọ́ kejì mo dẹ̀ rí tán kírun mo gbọ́ mo rí bọ́n ṣe ń kírun bàbá yẹn wá ń wàásù ó wá ń sọ pé ìforíbalẹ̀ lẹ̀sìn o ìforíbalẹ̀ lẹ̀sìn o ẹni tí ó sin lọ́n á foríbalẹ̀ o which was more or less the same message tí mo gbọ́ lóru mọ́jú mo wá decide àti lọ bá pastor yìí láàárọ̀ ọjọ́ kejì pé nǹkan tẹ́ ẹ̀ ń sọ nídàájí yẹn ó jẹ́ mọ́ nǹkan tẹ́mi náà rí mo dẹ̀ rò pé church níbí he happened to be a Celestial Church member the man now told me pé nǹkan tó lé òun kúrò níṣẹ̀lẹ̀ nìyẹn pé more or less nǹkan tí mo rí ni òun náà rí èmi náà dẹ̀ ti wà privileged to go to Dar es Salaam at one time in Dar es Salaam the same way tí àwọn Muslim pray ni mo rí wọn tán pray ní one of the synagogue the man now said pé nígbà tí ó lọ sí Jerusalem bí wọ́n ṣe ń pray ní Jerusalem ni pé nígbà táwọn ẹ̀dẹ́ wọn sọ fáwọn ẹ̀pà báwọn ṣe ń ṣe ní Jerusalem ni àwọn Muslims say why are we not doing like that ó ṣàní one of the things ó ṣe kúrò níṣẹ̀lẹ̀ ni pé ibi tọ́lọ́run pé òun wá kó òun wà ní so the man was there alone having his Qur'an having the Holy Bible he took me through part of the Qur'an took me through the Holy Bible that day I went back home more depressed more dejected since that day me feel comfortable going to my church again the pastor now said I should go and see chief imam torí Saudi tán fi hàn yìí maybe God is calling you into Islam fún ògo Ọlọ́run àti àánú rẹ̀ baba imam Sheikh Akorede Abdulhakeem Alubarika kí Ọlọ́run kó bá mi lọ́rọ̀ ẹ̀mí wọn the man sat me down and he expanded Islamic religion to me but before that day I had an encounter in the house or in the mountain of that pastor with an ACADIP cassette where pastor I think Moshood náà lórúkọ ẹ̀ that is one of the reasons why I choose Moshood as my name pastor tí wọ́n gbé lọ sí Benin Moshood Oyewole ọ̀dọ̀ pastor yẹn ni mo ti wo cassette yẹn mo wá lọ sọ́dọ̀ bàbá yẹn máa mo wá ṣàlàyé pé nǹkan tí mo rí nínú báyìí bàbá yẹn máa wá tún mú another cassette yẹn jáde àwa jọ wò nílé wọn fún ògo Ọlọ́run ibẹ̀ ni mo ti surrender pé I think Islam is the way. Allahu Akbar ẹ̀rí mi nìyẹn pé Islam is the only approved religion of God
But let me go back to a little bit. Mo ti wá sí Ikare several times on full gospel mission. I say outreaches, I say a lot of outreaches. Ebman, many people will know Ebman, the businessman níbí. Ọ̀rẹ́ mi gidi ni ọ̀dọ̀ ẹ̀ máa ń lé sí. Àjọ ìfáwọ́ ni field representative for full gospel businessman fellowship. Èmi ni district manager fún Ondo, Ọ̀ṣun and Ekiti then. So I used to Ikare very well. We are always coming for full gospel meetings here. But what am I saying? Ayé ni rọ́mọ o, ayé ni rọ́mọ, ọ̀run ògbèké o, pásítọ̀ tí ń tànyàn. Ayé ni rọ́mọ, ọ̀run ògbèké, pásítọ̀ tí ń parọ́. Ayé ni rọ́mọ, ọ̀run ògbèké o, pásítọ̀ tí ń tànyàn. Ayé ni rọ́mọ, ọ̀run ògbèké, pásítọ̀ tí. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ayé ni rọ́mọ o, mo fi kíní kan àwọn èèyàn mẹ́rin sìn. Àwọn nǹkan kan wà tí mò ń kọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń fi ràn mí. Ṣé rí ìwé mímọ́ tá a gbé dání yìí, Al-Qur'an is the authentic, approved, certified word of God. Ẹgbẹ́ Ọlọ́run tóbi jọmọ́. We are just expanding the word of God within ourselves over there. There are proof and instances. Even when I was a pastor, mo ti ní 2-3 challenges by way of questions. I think I made mention of it to Abifatai Nilorin in Bitatini dialogue. In the book of Luke, there was a day tí one of my church member Thomas Job Milere question kan tèmi náà tún wá ìgbà yẹn mo ṣe wà ń read him as a pastor, assistant pastor. I was the assistant pastor under Pastor Kola ní Redeemed Christian Church of God, Ijoka Road by Champion area church ni. Pastor Kola was the area pastor, I was the assistant. There was a day tí ọmọ kan béèrè pé daddy ọjọ́ tí Jésù jíǹde àwọn mélòó ni wọ́n jíǹde? Mo ní wọ́n pọ̀. Ó ní àwọn tó kù yẹn because kì í ṣe Jésù nìkan ló jíǹde. Ó ní àwọn tó kù yẹn ìgbà tí Jésù tán gba Jésù sókè ibo làwọn tó kù wà? Ṣé wọ́n padà sínú sàréè ni àbí wọ́n dà pọ̀ máwọn èèyàn wọ́n sì lé ayé lọ? Mo ní that will be our next teaching ní the next Bible study. Èmi náà wá lọ bá my senior pastor. Ọ̀gá nǹkan tó ọmọdé ìbéèrè o, kí ni answer to this question? Ó ní tá a bá dé camp happy papa. Ìgbà tá a dé camp ìgbà yẹn mo ṣe wà ń redeem. Pastor ó kọ question mi àtrú ẹ̀ sí baba Adébóyè. The answer ti baba fún wa wíwá pé tá a bá dọ̀run á bí Jésù. These questions and several others are the things tí yóò máa ń go along with me láti gbọ̀n pé there are a lot of things in this Bible that go beyond human explanation téèyàn ò lè ṣàlàyé. So all this confusion ti ń lọ within my heart. But to the glory of God, ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ka Al-Qur'an, mo rí pé Al-Qur'an ìwé láti ọ̀dọ̀ Allah pọ́nbélé ni. Ẹgbẹ́ Ọlọ́run tóbi tí wọ́n á gbé tóbi. Ẹgbẹ́ Ọlọ́run tóbi. Al-Qur'an jẹ́rìí ara ẹ̀. Ó jẹ́rìí ara ẹ̀ pé ìwé yìí láti ọ̀dọ̀ òun Allah ni ó ti wá. Kì í ṣe ọgbọ́n, kì í ṣe àròkọ ànábì wa Muhammad. Kì í ṣe ànábì Muhammad ló kàn jókòó ló formulate Quran. Nígbà tó bá fẹ́ formulate so possible. Ẹni tó bá take opportunity, tó bá take chance láti ka Quran wàá mọ̀ pé this is beyond human comprehension. Ọlọ́run náà sì tún wá jẹ́rìí nínú Al-Qur'an pé ìyẹn eléyìí ó ní láti ọ̀dọ̀ òun Allah ni ó ti wá. Al-Qur'an tún jẹ́rìí ara ẹ̀ pé tí àwọn ènìyàn bá kóra wọn jọ níjọ kí àǹjànú gan ó tún pẹ̀lú wọn ní lè mú irú Al-Qur'an yìí wá. Allahu Akbar. Wọn ní lè mú irú ẹ̀ wá. Mo ń sọ bí nǹkan tí arábìnrin wa ń sọ àti ìmọ̀ fálù nǹkan tá a mú dání torí pé take time láti kà á. Al-Qur'an fi yé mi pé òun ó ló wà fún ìwòsàn, ó wà fún ìkìlọ̀, ó wà fún ìtọ́sọ́nà,
ó wà láti correct human errors lára àwọn ìwé tọ́lọ́run ti fi ránṣẹ́ ṣáájú. Little time tèmi àti brother yìí ló ń bí nsìn a rí i pé there are many things. Nfa mo ní mi ti ẹ̀fẹ̀ quote Bible mọ́. I don't want to be quoting Bible. I just told them there. Because if you quote Bible, you are not even sure of what is written. The person that is it, Matthew lókèlè, Matthew kọ́ ló kọ́. Matthew gan tẹ̀sẹ̀ èmi kọ́ ni mo kọ́ wọ́n kàn name ẹ̀ after me ni. Wọ́n kàn name ẹ̀ after me. Nígbà tí ẹnìkan bá sọ lára àwọn ọmọ lẹ́yìn Jésù pé wọ́n kan Jésù má gbèlébù láago 12 ọ̀sán. Ẹnìkan ni wọ́n kàn má gbèlébù láago 3. Ẹnìkan ni wọ́n kàn má gbèlébù láago 6. Títa wá nìkan mú. A sì ti sọ́ńbì kan pé gbogbo wọn ti sá lọ ṣáájú kan tó kan Jésù. Èwo ni ká wá gbà? Ìdí ẹ̀ ni mo sọ pé ayé ni rọ́mọ. Àwọn nǹkan wọ̀nyí ni Ọlọ́run wò. Even though Ọlọ́run ni ọba tó ti mọ òpin ohun gbogbo láti ìbẹ̀rẹ̀ wá. Ṣáájú kọ́lọ́run tó dáyé ló ti mọ táyé àjẹ́, ló ti mọ àwọn èèyàn tí ó wò gbé bẹ̀, ló ti mọ tó máa gbélé ayé ṣe. So ó ti mọ, ó ti prepare Qur'an sílẹ̀, ó dẹ̀ ti in fact ṣáájú kí ayé ó tó wà ni Ọlọ́run ti prepare Nabi Muhammad as the last prophet. Ó ti mọ gbogbo àwọn tó máa wá. Mo ń ka bìkan nú Al-Qur'an tó Al-Qur'an fi ń yé mi nípa bí a ṣe dá Nabi Muhammad. So ẹjọ́ ẹ̀wọ̀n èèyàn ọmọ ìyá mi nínú Islam nǹkan tá a mú dání ẹ jẹ́ ká dì í mú sí. Ẹ jẹ́ ká take time láti ka Al-Qur'an. À ń sọ̀rọ̀ mẹ́rin nísìn. Brother yìí ń bí mi léèrè ó nígbà ni mo gbà mo ní January ó ní January lẹ́ ń sọ pé Suratu Anbiya mo ní mo ti kà ní English Qur'an mo bẹ̀rẹ̀ láti Fatiha Bakora Imro Nisa mo mú lọ bẹ́ẹ̀ 61 mo dé báyìí sí Suratu Jumat ní odidi sura kan lọ́lọ́run fún Jumat Quran chapter 61 62 àwọn munafiki odidi sura kan lọ́lọ́run fún wọn. Bẹ́yẹn ẹ jẹ́ take time láti ka Qur'an. Ẹ jẹ́ ká take time láti ṣe kíni láti ka Qur'an. Ọ̀pọ̀lọpọ̀ ogun lọ́lọ́run ni mo ti ṣẹ́ nípa lọ́lọ́run ti bá mi ṣẹ́ nípa Qur'an. Ọ̀pọ̀lọpọ̀ ogun ni Ọlọ́run ti bá mi ṣẹ́ nípa Qur'an. In fact was it last week Sunday? Every Sunday mo ń gbàlejò. My pastor's friend dey come every Sunday. Tẹ́ńbàdẹ̀ ti wá. Question ṣé o gbà kọ́rọ̀ Ọlọ́run ní Qur'an? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ní ọ̀rọ̀ Ọlọ́run ni. Ọ̀rọ̀ Ọlọ́run ní Qur'an ọ̀rọ̀ Ọlọ́run ni. Bẹ́ẹ̀bi nǹkan ọ̀rọ̀ Ọlọ́run ni màá ní òkè. Ní tèmi o ìṣòro eléyìí ọ̀rọ̀ Ọlọ́run pọ́nbélé ni. Eléyìí ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú ọ̀rọ̀ èèyàn. Do you know one thing? Níjọ́ Sunday tó lọ yìí to the glory of God. Èmi àti àwọn pastor mi jọ ń fọ̀sọ̀ tómi tó rọ̀. Ẹ ti kọ́kọ́ gbàgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lélẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ni. Okay in as much as go ti gbàgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ a lè jọ lò ó. Quran 21. Adẹ̀jọ́ sí mo dẹ̀ra sí fún Àjọkẹ́ ayé. Ó ní àwọn kan sọ pé Àjọkẹ́ ayé fi ẹnìkan sọmọ kò rí bẹ́ẹ̀. Falasi òun náà dẹ̀ falasi so ti rí pé kò rí bẹ́ẹ̀ Bíbélì sọ pé kò rí bẹ́ẹ̀ àmì Quran sọ pé kò rí bẹ́ẹ̀ so in as much as tí Quran bá sọ pé kò rí bẹ́ẹ̀ adẹ̀ ti jọ gbàpọ̀rọ̀ Ọlọ́run sọmọ tí wọ́n náà gbàpọ̀ sọpọ̀rọ̀ Ọlọ́run that is to say Jésù òkè sọmọ Ọlọ́run. One by one so tell about Quran how will you now be able to tell them about what you are holding? Báwo la ṣe fẹ́ ṣàlàyé ẹ̀ fún wọn? Honestly in my own private dwelling I know the number of people tí Ọlọ́run tí mi bá lóun fẹ́ ka Quran màá ní tí Quran sọ o kò sẹ́ni tó lẹ́tọ̀ ń sì sí Quran lọ sọ pé ó lẹ́tọ̀ àti gbé kínní ìdání torí pé mímọ́ ni ẹni tí ó dẹ̀ ka ó gbọ́dọ̀ wà ní mímọ́. A ní báwo ni ṣé wọ́n máa ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹni tó bá tiẹ̀ lè ṣàlàwàlá sọ ọmọ nǹkan tó jẹ́ mímọ́ iwájú Ọlọ́run gbogbo ẹni tí ó bá ti lè jẹ́wọ́ pé ọ̀kan ṣoṣo ni Ọlọ́run Muhammad òjíṣẹ́ rẹ̀ sí ni. Okay because of the curiosity pé ó fẹ́ ka Quran yẹn á wà force láti sọ pé la ilaha illallah Muhammadu Ras and that is Islam. Tí ń jẹ́ Islam nìyẹn kó o gbà pé ọ̀kan ṣoṣo ni Ọlọ́run Ànábì Muhammad ẹrú rẹ̀ àti òjíṣẹ́ rẹ̀ sí ni Islam nìyẹn kò jù bẹ́ẹ̀ lọ that is Islam. Kó o wá ṣẹ̀ṣẹ̀ wá ṣe kí ni òpó márààrún àṣẹ̀ṣẹ̀ wà náà ìbọn tó o bá ti gbé òpó márùn-ún yìí náà lè kò jù báyìí lọ. Idris ló fi kọ́ wa Idris Lawal
nígbà mo bẹ̀rẹ̀ sí ká Idris Lawali ó ti ń ka kí mo ń ka tó mọ díẹ̀díẹ̀ mo fi ń kọ́ ni. Now ìkọ̀ọ̀kan ìkejì cross rẹ o nínú cross tí gbé Qur'an sọ nípa cross rẹ o. So one by one man honestly èmi ní right láti ka Bible ẹ bẹ́ẹ̀ ìwọ ò ní right láti ka Qur'an in as much as tí o bá ti gbà pé ọ̀kan lọ́lọ́run. People ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká mọ nǹkan tá a gbé dání. Ọ̀pọ̀lọpọ̀ wa sì ń lọ orí òkè lọ gbá lọ àwo lọ kankan lọ káàkiri. Al-Qur'an sì fi yé wa Qur'an chapter 4 kọ́ ni verse 45. Allah ní mo tó lọ́rẹ̀ẹ́ fún yín mo tó lẹ́bí mo tó níye kan ó ní mo mọ Iblis àṣetánì verse 45 ó ní mo mọ̀ jù yín lọ mo mọ̀ jù yín lọ mo mọ̀ àṣetánì jù yín lọ èmi sì tó mo sì tó ní olùgbàsílẹ̀ yín nígbà tó lọ́n bá lóun tó wá gbàsílẹ̀ tó lóun tó ọ̀rẹ́ tó lóun tó ẹbí fún wa then why are we going here and there why are we going here and there. Ẹ jọ̀ọ́ ẹ má bẹ anybody pé orúkọ mi ìmọ̀ Ọlọ́run la ilaha illa Allah Muhammadu Rasulullah anything beyond that o ti ń ṣẹbọ anything beyond that o ti ń ṣẹbọ tí o bá dẹ̀ wá ń bí ní àṣálẹ́ yìí tí o ti gbà pé ọ̀kan ni Ọlọ́run tí o ti gbà pé Muhammadu Rasulullah ni ìránṣẹ́ Ọlọ́run ni I'm telling you honestly o Ọlọ́run ní í ṣe wá ní àádọ́rùn mọ̀ọ́tọ́ o most of these pastors including me then aloeku mutakasuru lambaka Al-Qur'an ní àtàsítúmọ̀ lílímọ̀ kọ́bíra Ọlọ́run ní jẹ́ ká dé sàárè ká tó mọ̀ Ọlọ́run ní kàlásàfà tààlàmúnà à ń bọ̀ wá mọ̀ aláṣàfà tèmi ló dé ṣáájú àtàsúmọ̀ tó lùmọ̀ kábíra o mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo tètè mọ̀ báyìí ìbá bẹ́tà kí wọn náà mọ̀ báyìí kí àtàsúmọ̀ lùmọ̀ kábíra rẹ̀ ó tó dé torí pé kàlásàfà tààlàmúnà dandan ni ó ní súnmọ̀ ó tún dọ́lọ́ lójú ni ó rìpíìtì ẹ̀ lẹ́ẹ̀mejì kàlálàú tààlàmúnà ìlímọ̀ yakin ìmọ̀ wọn ní òtó